Ẹ kú dédé àsìkò yìí gbogbo ọmọ kóòtù òjíire bí pátápátá. Ǹjẹ́ mo kí gbogbo ọba aládéládé tí ń bẹ láàfin ṣẹ̀ǹbáyé, ẹ̀yin ìyáàfin, ẹ̀yin bàbá àfin, gbogbo yín pátá ni mo kí o pé ẹ tún káàbọ̀ sórí orí ètò ní ọ̀sán tòní. Tẹ́ ẹ bá gbàgbé lánàá, ìtàn akọni Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrunmí Ìjàyè òun ni à ń bá bọ̀. Ibi tá a dẹ̀ bá dé náà ni pé ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ o nílùú ìlú Ìkòyí nígbà tí ogun Fúlàní tó ń lọ lọ́wọ́lọ́wọ́ wípé ìjà oyè ó ṣẹlẹ̀. Ẹ má gbàgbé pé mo ti ṣàlàyé bí wọ́n ṣe bí Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrunmí, mo ti sọ nínú apá kìíní lánàá. Mo ti sọ ìyá Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrunmí àti bàbá rẹ̀ bí wọ́n ṣe jẹ́, ibi tí wọ́n ti wá, ìlú tí wọ́n bí Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrunmí sí, mo ti ṣàlàyé ẹ̀. Bí Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrunmí ṣe kúrò ní ìlú bàbá rẹ̀ tó jẹ́ ìlú Òkò tó fi lọ sí ìlú Èsìẹ̀lẹ̀ bó ṣe dé Ìkòyí, mo ti ṣàlàyé ẹ̀ lánàá. Lónìí báyìí, ibi tí àwa bá dé lánàá, ibẹ̀ láti gbé lónìí. Ibi tá a dẹ̀ bá dé náà ni pé ìjà oyè kò ṣe ìjà oyè ó ṣẹlẹ̀ ní ìlú Ìkòyí. Kí ló wá fa ìjà oyè yìí? Òun ni pé nílùú Ìkòyí, Oníkòyí kan wà tó tá à ń pè ní Oníkòyí Ìyàndá. Oníkòyí Ìyàndá yìí ó jẹ oyè gẹ́gẹ́ bí Oníkòyí nílùú Ìkòyí. Ó wá ní ìyàwó méjì. Ìyàwó méjì tó ní yìí, ìyàwó ẹyọ kan bí ọmọ 4, ọkùnrin 5, obìnrin 1. Ìyàwó kejì wá bí ọmọ ẹyọ kan, ọkùnrin ẹyọ kan nìkan. Ìgbà tí Oníkòyí Ìyàndá tó wá gbéṣẹ̀ tó lọ tán, àwọn ọmọ tí wọ́n jẹ́ 5 tó yẹ pé àwọn pọ̀ lọ́dọ̀ títí wọn, àwọn ni wọ́n wá ń jẹ Oníkòyí, wọ́n ń jẹ láàrin ara wọn, wọ́n jẹ́ kí ọlọ́mọ kan kí wọ́n rí jẹ rárá. Ìgbà tán jẹ́ tán láàrin ẹ̀gbọ́n sábúrò, ó tún continue ní àárín àwọn ọmọ wọn. So wọ́n jẹ́ kí ẹni tó jẹ́ pé ọmọ kan eléyìí tó jẹ́ pé òun nìkan ni ìyá ti ẹbí, wọ́n jẹ́ kóhun débi oyè Oníkòyí rárá. Ìgbà tí Adégún Oníkòyí tó wá fẹ́ jẹ Oníkòyí, Adégún Oníkòyí yẹn, ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ débi pé àwọn ọmọ ẹlẹ́yọ kan, àwọn ọmọ wọn, wọ́n dìde pé àwọn náà lẹ́tọ̀ọ́ sí oyè Oníkòyí, páwọn náà fẹ́ jẹ, ṣùgbọ́n wọ́n gbégbó orókè àbí wọ́n jáwé olúborí nígbà náà. Adégún Oníkòyí ló padà tún jẹ Oníkòyí. Ìgbà tí Adégún Oníkòyí tó wá bógun lọ tó kú, tó bá ogun Fúlàní Ìlọrin lọ, Ṣíyànbọ́lá tó wá jẹ́ ọmọ Adégún, òun náà wá dìde pé òun fẹ́ jẹ Oníkòyí. Ẹnìkan náà wá wà à ń pè ní Òjó Atóyèbí. Òun wá jẹ́ ọmọ eléyìí tó jẹ́ pé ìyá wọn bí ẹyọ kan láti ìpìlẹ̀, òun lòun jẹ́. Wọ́n wá fẹ́ jẹ oyè Oníkòyí. Ṣíyànbọ́lá náà fẹ́ jẹ Oníkòyí, Òjó Atóyèbí náà fẹ́ jẹ Oníkòyí. Òjó Atóyèbí yìí, òun wá ní Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrunmí, òun ló ń ṣe àtìlẹ́yìn fún. Kúrunmí wá mú Òjó Atóyèbí àtàwọn tó jẹ́ pé wọ́n ṣàtìlẹ́yìn fún, wọ́n wá lọ sí Ọ̀yọ́ lọ́dọ̀ Aláàfin. Wọ́n lọ gba oyè Oníkòyí, ṣe pé Aláàfin ló ń fi Oníkòyí jẹ. Wọ́n lọ gboyè Oníkòyí. Ìgbà tí Ṣíyànbọ́lá wá rí pé wọ́n ti lọ gboyè Oníkòyí lọ́yọ̀ọ́, Ṣíyànbọ́lá náà wá lọ sí Ìlọrin lọ́dọ̀ Ẹ́míà Ìlọrin, òun náà wá lọ gba oyè Oníkòyí nílọrin. Àárín yẹn, nǹkan tí ò bá yé yín bẹ́ẹ̀, ẹ béèrè má padà wá ṣàlàyé, ṣùgbọ́n kò yẹ kí n ṣàlàyé ẹ̀ nínú ìtàn yìí kó má máa gùn, torí pé kò ń ṣe ìtàn yẹn ni mo fẹ́ sọ. Ṣíyànbọ́lá wá lọ sí ọ̀dọ̀ Ẹ́míà nílọrin, òun náà lọ gboyè Oníkòyí wá. Ìgbà tí Òjó Atóyèbí àti Kúrunmí tán bọ̀ láti Ọ̀yọ́, wọ́n ti wá gbọ́ pé Ṣíyànbọ́lá ti lọ gba oyè Oníkòyí nílọrin. Wọ́n wá dúró sí Èsìẹ̀lẹ̀ láti wò pé kí ló fẹ́ ṣẹlẹ̀ náà. Ìgbà tí Ṣíyànbọ́lá wá rí pé àwọn náà ti lọ gboyè Oníkòyí ní ọ̀dọ̀ Aláàfin, Ṣíyànbọ́lá wá lọ gba ogun nílọrin. Wọ́n wá gbé ogun dúró ti Èsìẹ̀lẹ̀. Ká má fàágùn, ogun tán gbé dúró ti ìlú Èsìẹ̀lẹ̀ yìí, ibẹ̀ ni wọ́n ti pa Òjó Atóyèbí, torí Òjó Atóyèbí kò sá ogun. Ó gbà pé ẹ̀ṣọ́ lòun, ẹ̀ṣọ́ kò yọ ọmọ àgbọ̀nyìn, nǹkan tó bá fẹ́ ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀ sóhun níbẹ̀.
ibẹ̀ ló dúró sí títí tí ogun fi mú ẹ̀mí ẹ̀ lọ ṣùgbọ́n Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí ó sá kúrò ní ìlú Èsìẹ̀lẹ̀ òun ò bógun lọ ní tiẹ̀ ṣùgbọ́n Òjó Atóyèbí ó bógun lọ. Kúrúnmí ti wá sá kúrò ní Èsìẹ̀lẹ̀ ẹ mú gbàgbé kó sì di Ààrẹ Ọ̀nà Kakanfò ńgbà náà o. Ó wá sá kúrò nílùú Èsìẹ̀lẹ̀ sísá tó sá kúrò l'Èsìẹ̀lẹ̀ ibo ló sá lọ. Ibo ni Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí ibo ló ń sá lọ gan. Ẹ já lọ sínú apá kẹta.